È caro, è casa qui all'età. E quello lì, qua c'è lì. Ma chi vuole qua, ma io lo bacca, chi li vuole qua, lì. Non io so, wow. Come ne lo muoio, ma è dare babà, buon. O mo drabba. E io mi aiuto anche a fidile, tavi che fidile, inca. E già capo, sai, siamo, babà, wow. Tí wọ́n fi lulẹ̀ ayé wọn táyé fi gún régé tí wọ́n fi lulẹ̀ ayé wọn táyé wọ́n fi tòrò bí omi àjípọn ọyọ ìjókòó ẹmú gègé yín ẹ̀jẹ̀ akọ́bọ́n. Ó ní ọgbọ́n kan táwọn bàbá wa máa ń lò tó jẹ́ pé tí wọ́n bá wà nínú ọkọ̀ tọkọ̀ yẹn wọ́n bá dànù ọlọ́run á máa fi mọ̀ wọ́n. Sọmọ pé àwọn ẹ̀dá kan bẹ tó jẹ́ pé ara wọn ti gbàbọ̀dè tàbí kí wọ́n ti ṣépèlé wọn kọjọ́ pọ̀ wà nínú ọkọ̀ pé ọkọ̀ yẹn fẹ́ dà. Ṣùgbọ́n mo fi ń dá lójú pé tí o bá lo ewé yìí àbò Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ̀. Gbogbo ohun yòówù tí wọ́n bá ṣẹlẹ̀ ìwọ ọ̀bọ ọlẹ́nà kí n ka burú tí wọ́n bá ṣẹlẹ̀ ò tó ṣẹlẹ̀. Bí ó tún wá dáadé àwọn àgbàlagbà wọn a máa fi sẹ́nu ọ̀nà ilé bí wọ́n bá ta fàṣà sí kò ní wọnú ilé náà. Tí ẹ bá gbé oògùn aburú wọlé kò ní ṣiṣẹ́ tó bá ti jáde padà yóò gbé kọ ọlọ́run padà. Iṣẹ́ yìí dájú ṣùgbọ́n agbára ọlọ́run ọ̀dájú jù lọ. Ọlọ́run ló ni ewé ọlọ́run ló le gbò ṣùgbọ́n agbára ọlọ́run ọba òun lọ́ba lórí ohun gbogbo. Tó bá lo parasitamọ́ mẹ́wàá ìyẹn ò pé káàárọ̀ má tún ro ọmọ níjọ́ kejì. O tún bẹ lọ́run ọlọ́run máa fara ro mí o tún lò mí ọlọ́run máa fara ro mí o ọlọ́run ò sì ní fara ro ọlọ́run ó pe kóògùn náà kọ́ bá ọ lára mu bíbí àtìgbò náà ṣe rí nìyẹn. Ṣé rí iṣẹ́ yìí máa ta kókó rẹ̀ iṣẹ́ mẹ́ta mo fẹ́ fún wa máa ta kókó rẹ̀. Àtakókó rẹ̀ ìní filẹ̀ pé a ta ni ìwọ tó bá fẹ́ ọ kà sí wa. Iṣẹ́ náà ẹ bá pàdé ní orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ owó rẹ̀ ọ̀wọ́n rárá ọ̀wọ́n rárá sẹ́mi ni àpò márùn-ún sẹ́fà ni. O ká ni o ká ni àgbọ̀ o ká ni ẹ lọ bá mi tọ́jú odidi ikún ẹranko kan ní jẹ́ bẹ́ẹ̀ ikún tí wọ́n pa lóòjọ́. Ní tẹ́ bẹ́ẹ̀ ṣe iṣẹ́ yìí jẹ́nàlá jáwé rẹ o odidi ikú kan ẹ̀ ń là láyà. Tọ́ ẹ bá mi wá ìwé àwẹ̀dẹ ìwé àlùpàìdà ìwé ẹ̀yìn bí sowó tá ń pè ní ẹ̀yìn olóbe. Lába parí iṣẹ́ yìí tába ti parí iṣẹ́ yìí tájú ewé yìí àtàwọn nǹkan tá fi kún tá parí ẹ̀ tán inú ikún yìí la parí ẹ̀ sí. Táwọn àgbàlagbà bá parí ẹ̀ sínú ikún tán ó níbi tí wọ́n tọ́jú ẹ̀ sí ó sì ní iye ọjọ́ tí ó kà.
to ba ti lo ye ojo ipe o ti pari o ka ti jade ni bi to ba fi si o da yi owo iwa nbe lara re ni o fi sara oko ni a abere oloko na okun o to di o owo to daju ni owo to daju ni ka le ba mo yin re lawa na o fi fi le pe mo tar koko wo to ba fe lole de Nigeria eyan sa pe mi e pe mi ako marun sefa ni awon ako marun sefa ta ba se si naira 10,000 lo je ko de o tun le price ilu kọ̀ọ̀kan ò ní papọ̀ mọ́ra wọn àbí country kọ̀ọ̀kan ò ní papọ̀ mọ́ra wọn ẹgbọ́ àpò márùn-ún lára benin ó fi rà á burkina ní niger ní cameroon ní burkina faso côte d'ivoire yìí kan náà wọ́n fi rà á sẹ́mi sẹ́mi ni bí yẹn ṣe jẹ́ nìyẹn ìwọ́tọ̀ bá fẹ́ wọ́ sápè nọ́mbà mi +234 80 32 98 32 98 +234 80 32 98 32 98 gba kan si +234 81 33 155 111 +234 81 33 155 111 ẹ bá ti pe nọ́mbà yìí dàrẹ́tì tí ọ lọ ní òsì lórílẹ̀‐èdè nàìjíríà ni mo ti wà lórílẹ̀‐èdè ó lè jẹ́ benin ó lè jẹ́ burkina faso ó lè jẹ́ côte d'ivoire ẹ bá ti bá mi sọ̀rọ̀ lórí whatsapp nàìjíríà country tí n bá wà níjìká ẹ̀mọ̀ ṣùgbọ́n lọ́wọ́ mo ṣe ń lọ yìí benin ni mo fẹ́ lọ ó ṣeéṣe o kì í dé togo o torí pé mo láníyàn àti dé tó gò tẹ́lẹ̀ ṣùgbọ́n mo ṣe ń lọ iṣẹ́ benin ó pọ̀ díẹ̀ ńlẹ̀ mo sì fẹ́ ká lọ clear rẹ̀ mo sì rí nù ni nọ́mbà wo ni nọ́mbà benin tẹ́lẹ̀ fi pè mí +229 546 519 28 +229 546 519 28 +229 546 519 29 níbo lọ́dọ̀ mi lórílẹ̀‐èdè benin kò tí èdèga kan ní kòtónú níbi túndé mutus bí títí ń ta mọ́tò ní kìí ṣe bí títí ń ṣèwé ọkọ̀ o níbi ẹ̀yìn ọjà déga kan bí wọ́n ń ta àjẹ̀kẹ́ bẹ̀ ní ọ̀dọ̀ mi títí dimash táwọn ò ti ń bọ̀ yìí pẹ̀lú àánú ọlọ́run á ti máa fọhùn ní orílẹ̀‐èdè benin lágbára ọlọ́run ìyẹn dúró bẹ́ẹ̀ wọ́tọ̀ fẹ́ join whatsapp group yìí oríṣi méjì ni private 10,000 naira ni wọ́n fi ń wọbẹ̀ wọ́tọ̀ bá wà lórílẹ̀‐èdè benin 10,000 sefa ni wọ́tọ̀ fẹ́ ṣe àwọn ètò tá a ti filẹ̀ tipẹ́ bọ́yá ọ̀rọ̀ ayé sí àlèbọ́ sí tó bá ti sanwó ẹlẹ́ẹ̀kẹta wọ́tọ̀ fẹ́ bèrè nípa ìrìn àjò rẹ ọ̀sánwó ni àbí wọ́tọ̀ fẹ́ pé àwọn iṣẹ́ kan kò yí ọ o sì fẹ́ máa gbàgbọ́ yìí àbí àwọn ọ̀sẹ̀ ta ti filẹ̀ tipẹ́ ọ wá fẹ́ ṣe é ọ̀sánfàní fún àti ṣe é mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan àbẹ̀ ṣe àbí wọ́n tó jẹ́ pé nǹkan ta ti ṣe kalẹ̀ irú òka tí mo ṣàlàyé ń pa èyí ọba fẹ́ rà á ṣàlàyé ibi tó ti rí rà fún un ṣùgbọ́n wọ́n máa pè mí wọ́n máa fi ná mẹ́sẹ̀gì sílẹ̀ ọmọ lálá kan ìwà àtàlárẹ̀ tọ́lá ńbẹ̀ ló fi sí o ṣùgbọ́n ọ̀tọ̀ bá wà ní private mo jẹ́ olóhùn kì í dán olóhùn tó rówó lọ sanwó bẹ̀ èyí ṣòwò kékeré tó túbọ̀ ayé ti parí ọ̀sẹ̀ mi yẹ́yẹ́ wá kò ní yẹ lọ́mú lọ́dọ̀ mi lórílẹ̀‐èdè nàìjíríà bá ti dé ìkòròdú garage wọ́n mọ́tò bá ikú wọ́lẹ̀ ní emily bus stop emily street number 50 ẹgbẹ̀lẹ́ lọ́ọ́yà ìran ọmọ èkó kan kọlà o ará èkó lèmi o ọmọ bíbí ìlú ìsẹ́yìn ni mí ò sì jẹ́nu ìsẹ́yìn o ọmọ ẹgbẹ́ dúmọ̀ kan pẹ̀lú ọdọ́ tèmi tó
ye ye wa ko ni ye le e ba ti lo o fe fun wa ni nkan meji si e fi sa gbe jara ire o ire ka.